àpọ́sítélì ti Kristi, orin 117, orin ìkẹta òdì ní ọgọ́fà. Kíyèsí, ó ń bọ̀ nínú àwọsánmọ̀. Jésù ń bọ̀ lófurufú pẹ̀lú ayọ̀. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Àwọn tó fẹ́ yóò fò lọ pàdé rẹ̀. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Jésù ń bọ̀ lófurufú pẹ̀lú ayọ̀. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Àwọn tó fẹ́ yóò fò lọ pàdé rẹ̀. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Wọ́n yóò pàdé Olúwa ní sánmọ̀. Gbogbo wa pẹ̀lú Jésù yóò wà níbẹ̀. A ò bọ́ lọ́wọ́ àníyàn àtàrò. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Àwọn òbí ọmọ yóò tún pàdé. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Arákùnrin pẹ̀lú arábìnrin. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Wọ́n bẹ lọ́dọ̀ Kristi, a kò rí wọn mọ́. Ìbànújẹ́ ni ìlọ̀ wọn jẹ́ fún wa. Ṣùgbọ́n a ó pàdé láìpẹ́ pẹ̀lú ayọ̀. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Gbogbo wa ṣetán fún bíbọ̀ rẹ̀. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Ọmọdé àti àgbà á ṣetán. Ọjọ́ ńlá, ọjọ́ ayọ̀. À ń fẹ́ láti wà lọ́dọ̀ rẹ̀ láéláé. Ká lè máa wo ojú àti ẹwà rẹ̀. Ẹ̀yin ará, ẹ kọrin nítorí ọjọ́ ńlá náà tá ó pàdé. Àwọn mìíràn kò ní lè bá wa kọ orin ayọ̀ tí ọjọ́ náà. Ṣùgbọ́n gbogbo wa ní ayọ̀ ń bẹ fún. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Torí Jésù dúró síbẹ̀. Ká lè múra tán nípa agbára rẹ̀. Nínú ògo dídán rẹ̀ ká lè ní ibùgbé lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí i, mo fi gbogbo ògo, ọlá àti ìyìn fún Olódùmarè. Once more, I give all glory, honor, and adoration to the Almighty. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ jọ kíyèsí lónìí, ọjọ́
ìsinmi yìí. Today, the topic we are to observe for this Sunday sermon Ó ní mo pè ní ìgbàsókè àwọn àyànfẹ́. is what I call rapture of the saints. Ìgbàsókè àwọn àyànfẹ́. Is what I call rapture of the saints. Mo fẹ́ kí a jọ ṣí Bíbélì wa I want us all to open our Bible sínú ìwé Mátíù to the book of Matthew, ní orí ìkẹrin-ó-lé-ní-ogún. chapter 24. Àwọn ó yára ka ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀. I'll quickly read verse 30. Èmi àti yín mo fẹ́ kí a fi ara balẹ̀ láti mú kí ọ̀rọ̀ Ọlọ́run tòní kó ní ibùgbé nínú igbá àyà wa àti kí a lè múra sílẹ̀ fún bíbọ̀ Kristi. I want everyone to be patient enough to listen to today's word and to be able to prepare for the second coming of Jesus Christ. Matthew chapter 25 verse 30, 24 verse 30. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò fi ara hàn lé ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. Wọ́n ó sì rí ọmọ ènìyàn tí ó máa ti ojú ọ̀run bọ̀ tó ń ti agbára àti ògo ńlá. Matthew chapter 24 verse 30. And then shall appear the sign of the Son of Man in heaven. And then shall all the tribes of the earth mourn. And they shall see the Son of Man coming in the clouds of heaven with power and great glory. Ẹsẹ̀ tí ó tẹ̀lé The next verse. verse 31. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ ti àwọn tí ohun ìpè ńlá. Wọ́n ó sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkangun ọ̀run kan dé ìkangun èkejì. Verse 31. And he shall send his angels with a great sound of a trumpet, and they shall gather together his elect from the four winds, from one end of heaven to the other. Ìgbàsókè àwọn àyànfẹ́. Rapture of the saints. Ó jẹ́ ohun tí gbogbo ẹnìkọ̀ọ̀kan tí a mọ̀ sí ojúlówó Kìrìsìtẹ́nì ó ń retí, nítorí pé gbogbo àsọtẹ́lẹ̀ tí Jésù Olúwa sọ nínú ìwé mímọ́, gbogbo rẹ̀ pátápátá ló ti ṣẹ tán. Rapture of the saints is one of the things as children of God, is one of the things we are expecting, because all the signs and everything that Bible talks about has been coming to pass. A rí pé Jésù Kristi ó ti wá sínú ayé. Nínú ìwàásù mi kan mo sọ fún wa pé nígbà tí a bá ń sọ nípa pé Jésù Kristi tàbí ìhìnrere, a rí pé ìhìnrere ohun mẹ́jọ ó ní ìhìnrere dúró fún. Ìhìnrere ó dúró fún ìbí Kristi. Ìhìnrere ó dúró fún iṣẹ́ ìránṣẹ́ Kristi lórí ilẹ̀ alààyè. Ìhìnrere ó dúró fún ìjìyà rẹ̀. Ìhìnrere ó dúró fún ikú rẹ̀. Ìhìnrere ó dúró fún ìsìnkú rẹ̀. Ìhìnrere ó dúró fún àjíǹde rẹ̀. Ìhìnrere ó dúró fún ìgòkèrè ọ̀run rẹ̀. Ìhìnrere ó sì túmọ̀ sí ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì. Once again, I told us that Jesus Christ came into this world. He was born into this world. And I told us some time ago in my sermon that the gospel simply means 8 things, which is the birth of Jesus Christ, his ministry on earth, his death, and his burial, his ascension, and his coming back. Hallelujah. Hallelujah. So ìhìnrere ó túmọ̀ sí ìbí Kristi. Gospel means the birth of Jesus Christ. Ìhìnrere ó túmọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lórí ilẹ̀ alààyè. Gospel means his ministration on the land of the living. Ìhìnrere ó túmọ̀ sí ìjìyà rẹ̀. Gospel means his suffering. Ìhìnrere ó túmọ̀ sí ikú rẹ̀. Gospel means his death. Ìhìnrere ó túmọ̀ sí ìsìnkú rẹ̀. Gospel means his burial. Ìhìnrere ó túmọ̀ sí àjíǹde rẹ̀. Gospel means his resurrection. Ìhìnrere ó túmọ̀ sí ìgòkèrè ọ̀run rẹ̀. Gospel means his ascension. Bákan náà, ìhìnrere ó túmọ̀ sí ìpadàbọ̀ rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Gospel also means the second coming of Jesus Gbogbo Christ. ìjọ Ọlọ́run tí a bá mọ̀ ní ìjọ Kristi ní tòótọ́, ohun gbogbo tí a fẹnukàn wọ̀nyí gbọ́dọ̀ jẹ́
àwọn ọ̀rọ̀ pàtàkì tó gbọ́dọ̀ máa farahàn nínú ìwàásù wọn. Every church which is the genuine church of Christ, all these things that we've mentioned must reflect in their preaching. Nínú kókó ọ̀rọ̀ Ọlọ́run tòní tí mo pè ní ìgbàsókè àwọn àyànfẹ́, a ó wo àwọn kókó wọ̀nyí nínú ẹ̀kọ́ yìí. In today's sermon, which I titled The Rapture of the Saints, all these points that have been mentioned, we are going to consider them. A ó kíyèsí àwọn kókó tí mo fẹ́ fẹnu kàn yìí. All these points that I'm about to mention, we are going to consider them. Èkíní, kí ni ìgbàsókè? What is rapture? Èkejì, àwọn wo ni àyànfẹ́? The second one, who are the saints? Ìkẹta, báwo ni ìgbàsókè yóò ṣe ṣẹlẹ̀? The third one, how will rapture take place? Ìkẹrin, àwọn wo ni yóò ní ìpín nínú ìgbàsókè? The fourth one, who are those that will take part in the rapture? So ìkarùn-ún, àwọn náà ni nígbà wo ni ìgbàsókè yóò wáyé? The fifth one, when is the rapture going to take place? Kí ni ìgbàsókè? What is rapture? Ọ̀rọ̀ tí a pè ní ìgbàsókè ó jẹ́ ọ̀rọ̀ tí a mú jáde láti inú èdè Gíríkì. Rapture is a word that is taken out from Greek language. Èdè Gíríkì pè ìgbàsókè ní hapaso. Greek language call it apaso. Èdè Látìnì ó pè ní rapio. Latin language call it rapio. Èyí tó túmọ̀ sí kí a fi agbára gbà. Which means taken by force. Lọ́nà mìíràn a pè ní kí a já nǹkan gbà lójijì. Another word, it means taking something away suddenly. Tàbí ṣíṣí nǹkan ní ìdí láti ibìkan sí ibòmíràn. Or taking something from one place to another. So ohun tí mo fẹ́nu kàn wọ̀nyí jẹ́ ohun tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Bíbélì pàápàá ní òun fúnra Jésù Olúwa ní òun fúnra ara òun ò mọ̀, ṣùgbọ́n bàbá òun tó ń bẹ lọ́run mọ ọjọ́ náà, tí mo sì mọ̀ pé gbogbo ẹni tí a bá pè ní ojúlówó ọmọ Ọlọ́run ló yẹ kó máa múra sílẹ̀ fún ìgbàsókè. All these things are going to happen. Jesus Christ did not know. He said it is only his Father in heaven that knows when all these things are going to happen, and all the children of God are supposed to prepare for it. Ní ọjọ́ kan tí ẹnikẹ́ni kò lè sọ, ó lè jẹ́ kí ìwàásù yìí kó tó parí, ó sì lè jẹ́ kí ilẹ̀ òní ó tó ṣú. Àwọn àyànfẹ́, a ó ṣí wọn nídìí, a ó gbà wọ́n sókè kúrò nínú ayé yìí. It's going to happen in a day when no one knows. It might be during this sermon, it might be before the end of this day. It's going to be what will happen, that all the people will be catch up within seconds. Kí Jésù Olúwa kí ó tó kúrò nínú ayé, Bíbélì sọ fún wa pé ó ní nǹkan bí 1000 ọdún méjì sẹ́yìn ni ó ti fi ọ̀rọ̀ ìtùnú yìí fún àwọn tí yóò gbà á gbọ́ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú, ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú, nítorí nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Jesus Christ, before he left this world, he has about 2,000 years ago, he has given a word of comfort to we believers before he left the world in the book of John chapter 14 verse 1 to 3. He says, "Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. I go to prepare a place for you. And if I go and prepare a place for you, I will come again and receive you unto myself, that where I am, there ye may be also." So Jésù Olúwa ó jẹ́ ọ̀rọ̀ tí ó ti ẹnu rẹ̀ jáde sí àwọn ọmọlẹ́yìn rẹ̀. This word came from Jesus Christ to his disciples. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè àgbáyé, ó jẹ́ ohun tó ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti àwa Kìrìsìtẹ́nì pàápàá, ó ń da ọkàn wa láàmú, ó sì mú ohun tí a lè pè ní ìbẹ̀rùbojo wá. Ṣùgbọ́n Jésù Olúwa sọ fún ojúlówó àwọn ọmọ Ọlọ́run pé kí a má ṣe jẹ́ kí ọkàn wa kó dàrú, kí a gba Ọlọ́run gbọ́, kí a sì gba òun gbọ́. Nínú ilé bàbá òun ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, ìbá ti sọ fún wa, nítorí pé ó ti lọ láti pèsè àyè sílẹ̀ fún wa láti bí 1000 ọdún méjì sẹ́yìn. Bó sì ti lọ pèsè àyè sílẹ̀ fún wa,
ìlérí tó ṣe fún wa ni pé òun ó tún padà wá, òun ó sì mú wa lọ sọ́dọ̀ ti kára o, pé níbi tí òun wà kí àwa náà kó lè wà níbẹ̀ pẹ̀lú. This word was from Jesus Christ to his disciples. And we can see that in this world today, there are so many things that are troubling our hearts because of all the things happening in the country. And he said that our heart should not be troubled. We should believe in God and we should also believe in him. Because like 2,000 years ago, he has gone to his father's house. Because in his father's house are many mansions. If it were not so, he would have told us. Because he has gone to that place to prepare a place for us. And after he has gone to prepare a place for us, he will come again and receive us unto himself, so that wherever he is, we can also be there. So èmi àti yín ní àkókò tí a wà yìí, ìgbàkígbà òun náà ni ìgbàsókè àwọn àyànfẹ́ ni ó lè ṣẹlẹ̀. Nítorí náà kíyèsára bó ṣe ń gbé ìgbé ayé rẹ, kíyèsí bó ṣe ń rin ìrìn rẹ, nítorí pé nígbà tí ìgbàsókè bá máa wáyé, ó lè wà nínú ọkọ̀ òfurufú, ó lè wà nínú ọkọ̀ ilẹ̀, ó lè wà nínú ọkọ̀ ojú irin, ó lè wà nínú ọkọ̀ ojú omi, ó lè máa fẹsẹ̀ rìn, ó lè wà nínú ọ́fíìsì rẹ, níbi gbogbo tó bá wà, níwọ̀n ìgbà tó bá jẹ́ àyànfẹ́, a ó já ọ gbà kúrò lórí ilẹ̀ alààyè lọ sí òfurufú níbi tí Kristi yóò ti pàdé wa. The rapture can take place any moment. Even in this period that we are as children of God, we have to be prepared because rapture can take us away anytime. We might be in the air, we might be in the ship, in the train, wherever we might be. When the rapture takes place, as a qualified child of God, the rapture will catch us away suddenly. Àwọn wo ni àyànfẹ́? Who are the tàbí saints? àwọn wo ni ènìyàn mímọ́ Or who èyí tí are a sọ pé a ó gbà sókè? Who are the saints or the holy people that will be taken up? Àwọn àyànfẹ́ tàbí ènìyàn mímọ́ tí a ó gbà sókè ni àwọn tí wọ́n gba iṣẹ́ orí àgbélébù tí Jésù Olúwa fi ẹ̀jẹ̀ ara rẹ̀ ṣe. Èyí ni pé àwọn tí a gbàlà nípasẹ̀ Jésù, àní àwọn tí wọ́n jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti olùgbàlà wọn. The saints or the beloved, the holy people, are those that have believed in the work of the cross and that have truly believed that Jesus Christ is their Lord and Savior. Olórin wa kan ní ẹnikẹ́ni tí ó bá gba Jésù gbọ́ tó sì gba iṣẹ́ orí àgbélébù ní orí ìgbàlà kíkún gbà lọ́fẹ̀ẹ́ torí ó ní agbára láti gbàlà ẹ̀yin àyànfẹ́ olùgbàlà rẹ̀ ó sì pè yín oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ jẹ́ ìyanu. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fi rà padà, ó sì ní agbára láti gbà ní là. Àwọn àyànfẹ́ tí a pè ní ènìyàn mímọ́ tí wọ́n gba iṣẹ́ orí àgbélébù tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe nípa rírà wá padà, nípa dídójú ti Sátánì, nípa fífi ìlàkàkà Sátánì ṣòfò lórí wa, tí a sì gba Jésù ní Olúwa àti olùgbàlà. Àwa wọ̀nyí òun náà ni a ó ní àǹfààní fún ìgbàsókè. The beloved, the saints, who believe in the work of the cross that Jesus Christ did by redeeming us from sin through his blood, by disgracing the devil, those are the people that will have the grace to be caught up when Jesus Christ comes. Báwo ni ìgbàsókè yóò ṣe ṣẹlẹ̀? How will the rapture take place? Nínú ìwé Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 13 sí 18. In the book of 1 Thessalonians chapter 4 verse 13 to 18. to 18. A rí pé nígbà tí àwọn Kìrìsìtíánì ní àkókò yìí tí wọ́n ń sùn, a rí pé inú ọ̀pọ̀lọpọ̀ wọn inú wọn pòrúurú pé kí ló ń ṣẹlẹ̀, ṣe bí bíbọ̀ Jésù Olúwa ń bọ̀. Bíbélì wa sọ fún wa pé Paul Àpọ́sítélì lábẹ́ ọ̀rọ̀ ìgbàníyànjú ó wá sọ fún wọn láti ẹsẹ̀ 14 wípé ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ara ní ti àwọn tó sùn, pé kí ẹ máa bẹnújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí, nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wà pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí làwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tó ti wà láàyè
tí a sì kù lẹ́yìn de àtiwá Olúwa bó ti wù kí ó rí kì yóò ṣáájú àwọn tí ó sùn. Ẹsẹ̀ ìkẹrìndínlógún nítorí Olúwa tìkálára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun tí a wó pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde nítorí nígbà náà lè a ó sì gba àwa tó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lé ọ̀dọ̀ Olúwa. Ẹsẹ̀ ìkejìdínlógún nítorí náà ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. As the people, the Christians right now are troubled, so also here we can see that the people of God are troubled here, and Apostle Paul is trying to exhort them with the word of God when he said it from verse 13, "But I would not have you to be ignorant, brethren, concerning them which are asleep, that ye sorrow not, even as others which have no hope. For if we believe that Jesus died and rose again, even so them also which sleep in Jesus will God bring with him. For this we say unto you by the word of the Lord, that we which are alive and remain unto the coming of the Lord shall not prevent them which are asleep." Verse 16, "For the Lord himself shall descend from heaven with a shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise first. Then we which are alive and remain shall be caught up together with them in the clouds, to meet the Lord in the air. And so shall we ever be with the Lord. Wherefore comfort one another with this word." So gẹ́gẹ́ bí ibi tí a kà yìí ìgbàsókè àwọn àyànfẹ́ ó tá ń wò báyìí náà ni pé ìgbà wo gan ni yóò ṣẹlẹ̀. According to where we have read, the rapture of the saints, what we are looking at is when will it happen? Nínú ẹ̀kọ́ Bíbélì ìgbàsókè àwọn àyànfẹ́ tàbí àwọn èèyàn mímọ́ kò ní ṣẹlẹ̀ ṣáájú nínú ẹ̀kọ́ Bíbélì ìgbàsókè àwọn àyànfẹ́ tàbí àwọn èèyàn mímọ́ yóò ṣẹlẹ̀ ṣáájú ìpọ́njú ńlá. According to the biblical teaching, we are made to understand that the rapture of the saints shall happen before the great tribulation. Yes, àwọn àyànfẹ́ kí ìpọ́njú ọdún méje kó tó wáyé a rí pé a ó ti kó àwọn àyànfẹ́ kúrò lórí ilẹ̀ alààyè. Before the great tribulation that will happen for 7 years will take place, we can see that the saints of the Lord would have been raptured. Àkókò tí a bá ti kó àwọn àyànfẹ́ sókè aṣòdì sí Kristi yóò ti bẹ̀rẹ̀ láti máa pọ́n àwọn ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ọkùnrin obìnrin ọmọdé tàbí àgbà tí ò láǹfààní ìkólọsókè á bẹ̀ sí ní pọ́n wọn lójú fún ọdún méje. The period that the saints have been raptured, we can see that the Antichrist will come down to the earth, and those that are not privileged to be raptured, both young and old, will be afflicted by the Antichrist. So àkókò tí a ń sọ yìí nígbà tí àwọn onígbàgbọ́ yálà àwọn tó ti kú tàbí àwọn tó wà láàyè títí di ọjọ́ tí a gbà wá sókè yóò pàdé Jésù Olúwa ní ojú ọ̀run. Èyí ni ìrètí àwọn ẹni ìràpadà, èyí sì ni ìrètí ìjọ Ọlọ́run alààyè. The rapture will take those that are asleep, those who are dead in Christ, and those who are still alive. The rapture will take them to Jesus Christ, and the Bible made us understand this is the hope of we that believe. So èmi àti yín tó jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run tó gba Jésù lólúwa àti olùgbàlà, mo kí ọ pé o kú ìmúrasílẹ̀ fún ìgbàsókè. Nítorí náà gbé ìgbé ayé mímọ́ fún Ọlọ́run, gbé ìgbé ayé tí ó fi ògo fún Ọlọ́run, gbé ìgbé ayé ìhìnrere kí ìwọ pàápàá àti èmi ká bá lè ní ayọ̀ nígbà tí a bá dé ọ̀dọ̀ Kristi ní ojú òfurufú. Those who have given their life to Christ, I congratulate you and I greet you that you should keep preparing, because when Jesus Christ will come, every eyes will see it, and he will take everybody to the clouds with him. Kristi yóò wá sínú àwọsánmọ̀. Christ will come into the clouds. Olórí àwọn áńgẹ́lì yóò sì fún ìpè kẹ́yìn. The archangel will also blow the trumpet. Lẹ́yìn náà a ó pa wá ní ara dà. After which we will be transfigured. A ó sì gba ara ti òkè ọ̀run. And we will receive the immortal body. A ó sì fò gòkè lọ sójú ọ̀run láti pàdé Olúwa wa níbi tí ó ti ń dúró dè wá. We will fly to the clouds to meet our Jesus Christ where he is waiting for us. Yóò jẹ́ ìyanu ńlá tó ga jùlọ lọ́jọ́ náà. It is a great
great miracle on that day. Gbogbo àbùkù nínú ẹ̀yà ara àwọn ènìyàn àti ìdàrú èdè ni a ó kà kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. All the blemish and misconception of people will be taken away that day. Ẹ jẹ́ kí a yára wo ìwé Kọ̀ríńtì kínní Let's quickly look the book of 1 Corinthians. ní orí ìkẹẹ̀ẹ́dógún rẹ̀. Chapter 15. Ìwé Kọ̀ríńtì kínní 1 Corinthians. orí ìkẹẹ̀ẹ́dógún Chapter 15. ẹsẹ̀ 42 sí 44. Verse 42 to 44. Bíbélì sọ ohun tí èmi àti yín tó jẹ́ ayọ̀ ńlá fún. Bible made us to understand something that gives us great joy. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni àjíǹde òkú a gbìn ní ìdíbàjẹ́ a sì jí dìde kúrò ní àìdíbàjẹ́ a gbìn ní àìní ìyìn a sì jí dìde ní ògo a gbìn ní àìlera a sì jí dìde ní agbára a gbìn ní ara ìyára a sì jí dìde ní ara ẹ̀mí bí ara ìyára bá ń bẹ ara ti ẹ̀mí pẹ̀lú ń bẹ. 1 Corinthians chapter 15 verse 42 to 44. It says, "So also is the resurrection of the dead. It is sown in corruption. It is raised in incorruption. It is sown in dishonor. It is raised in glory. It is sown in weakness. It is raised in power. Yeah. It is sown a natural body. It is raised a spiritual body. There is a natural body and there is a spiritual body." Àní ẹsẹ̀ ìkọkànléníàádọ́ta sí ìkẹta-ó-dín-ní-ọgọ́ta 51 to 57. From verse 51 to 57. Kíyèsí ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín, gbogbo wa kì yóò sùn ṣùgbọ́n gbogbo wa lè a ó pa ní ara dà lọ́gán ní ìṣẹ́jú ní ìgbà ìpè ìkẹyìn nítorí ìpè yóò dùn a ó sì jí àwọn òkú dìde ní àìdíbàjẹ́ a ó sì pa wá ní ara dà nítorí pé ara ìdíbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀ àti ara kíkú yìí kò lè ṣàìgbé ara ìkú wọ̀ ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀ tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀ bẹ́ẹ̀ tán nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ pé a gbé ikú mì ní ìṣẹ́gun. Ikú oró rẹ dà, isà òkú ìṣẹ́gun rẹ dà. Oró ikú lé ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. 1 Corinthians chapter 15 verse 51 to 57. Yeah. Behold, I shew you a mystery. We shall not all sleep, but we shall all be changed. In a moment, in the twinkling of an eye, at the last trump. For the trumpet shall sound, and the dead shall be raised incorruptible, and we shall be changed. For this corruptible must put on incorruption, Yes. and this mortal must put on immortality. So when this corruptible shall have put on incorruption, and this mortal shall have put on immortality, then shall be brought to pass the saying that is written, Death is swallowed up in victory. O death, where is thy sting? O grave, where is thy victory? The sting of death is sin, and the strength of sin is the law. But thanks be to God, which giveth us the victory through our Lord Jesus Christ. Bóyá ìwọ tí ó ń gbọ́ mi, bóyá ìgbàgbọ́ rẹ ó ti ń ká kúrò díẹ̀díẹ̀, bóyá ó ti ń ṣe iyèméjì pé bí Jésù bá máa dé ó yẹ kó ti dé, wọ́n ti sọ ní ìgbà bàbá ńlá yín. Mo ń jẹ́ ó yé ọ lónìí pé Bíbélì sọ pé ọjọ́ kan lọ́dọ̀ tiwa ó dàbí ẹgbẹ̀rún ọdún lójú tiwa bí ìṣọ̀kan ni lójú Ọlọ́run. So nítorí náà iye ọdún tó wù kó lò ìbá ti dára jù tó o bá lè dúró nínú Kristi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó máa gbé inú rẹ. Ó ní bí ẹ bá ń gbé inú mi tí ọ̀rọ̀ mi bá ń gbé inú yín, ohunkóhun tí ẹ bá béèrè n ó ṣe é. Jẹ́ kó jẹ́ ọ̀kan nínú ìwàyà ìjà àdúrà rẹ, bóyá lórí òkè bóyá ní pẹ̀tẹ́lẹ̀, pé ní ìgbàkígbà tí ìpè yóò dùn kí Olúwa kó kà ọ́ yẹ láti jẹ́ akópa ní ìgbàsókè. Àtèmi àti yín yóò rí bẹ́ẹ̀ fún wa. Amen. I want us as children of God, maybe our faith is becoming very weak because we say if Jesus Christ would come, he's supposed to have come. Because ever since the day of your grandfather, they've been saying it and he has not come. I want you to understand that the Bible made us to understand that 1,000 years before us is like a day before God. And 1,000 years before us is like a night before God. So also the Bible made us to understand that abide in me and I in you. And whatsoever you ask from God, he shall do unto you. I want you to understand that when you keep going before God, I want you to struggle and pray
to God at all times, that whenever the rapture of God will take place, he will take you and you will be qualified. Praise God. Hallelujah. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ pé bí a ti ní ojúlówó àwọn ènìyàn Ọlọ́run, ta ní ojúlówó àwọn dókítà, tí a ní ojúlówó àwọn onírúurú àwọn tí wọ́n ń ṣe bóyá àwọn electrical something àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó panilẹ́kún lónìí náà pé bákan náà la tún ní ayédèrú. Ó panilẹ́kún pé Jésù Olúwa ti sọ pé ní ìgbà ìkẹyìn àwọn wòlíì èké púpọ̀ yóò dìde. Àwọn ayédèrú ikọ̀ Ọlọ́run ti kún òde lónìí. Àwọn ayédèrú iṣẹ́ ìyanu ti kún òde lónìí. Àwọn ayédèrú àwọn àfọgbọ́nsí tàbí ohun àdọ́gbọ́nsí ti kún ìgboro lónìí. Ṣùgbọ́n mo fẹ́ kó yé ọ pé má gba àyè gba ayédèrú ìgbàlà ọ̀dọ̀ Kristi ló ti wá. Kò sí síbikíbi tí a ti lè rí ìgbàlà, gẹ́gẹ́ bí ìwé Ìṣe Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 12 ti wí pé kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn tàbí orúkọ kan tá a fúnni lábẹ́ ọ̀run nínú èyí tá a lè fi gbà wá là. Má dúró gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ayédèrú ènìyàn. Ó dẹ́rù bani lónìí pé ayédèrú pọ̀ láàrin àwọn ènìyàn báyìí. Ìdí nìyí ìjínigbé pọ̀, ìdí nìyí ìfiniṣòwò pọ̀, ìdí nìyí bàbá ń bá ọmọ tó bí sùn nítorí pé ó ti di ayédèrú bàbá. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé ohun tó ń lọ lórílẹ̀‐èdè ó ń panilẹ́kún nítorí pé àwọn ayédèrú alákòóso ó pọ̀ níbi gbogbo lónìí. Gbọ́ o fẹ́ o kọ̀, Jésù ń bọ̀ láti kó àwọn ojúlówó àyànfẹ́, ojúlówó àwọn ènìyàn mímọ́ rẹ̀ lọ. Èyí tí mo gbàgbọ́ pé èmi tí mo ń sọ̀rọ̀ yìí jẹ́ ọ̀kan nínú wọn àti ìwọ tí ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. As we have good children of God today, we also have the fake ones. Because so many things are happening in this world as it's happening now. As we have a good prophet, we have fake prophet. And I want to employ you as children of God that you should not allow any fake salvation in your life. Because so many things are happening. We have fake leaders, we have fake fathers, we have fake everything in the world. So I want you to hold fast onto your faith as children of God, so that when Jesus Christ comes, you will be able to go with him. Nínú ìwé Matthew ní orí 7. In the book of Matthew chapter 7. Láti ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 3. Verse 20 to 23. Jésù Olúwa wípé nítorí náà nípa èso wọn lé ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lé Olúwa Olúwa ni yóò wọlé ìjọba ọ̀run, bí kò ṣe kìkì. Hallelujah. Kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé Olúwa Olúwa, àwa kò há sọtẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Nígbà náà ni èmi ó wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Jésù ò ní fààyè gba ayédèrú ìránṣẹ́ Ọlọ́run, ayédèrú wòlíì, ayédèrú àpọ́stélì, nítorí pé ohun aláìmọ́ kan kì yóò wọ inú rẹ̀ rárá, tàbí ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò ṣe kìkì àwọn tí a kọ orúkọ wọn sí ní ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Matthew chapter 7 verse 20 to 23. Yeah. Wherefore by their fruits ye shall know them. Not everyone that said unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in thy name? And in thy name have cast out devils, and in thy name done many wonderful works. And then will I profess unto them, I never knew you. Yes. Depart from me, ye that work iniquity. I want to tell you that Jesus Christ will not allow anybody, whether fake pastor, fake apostle, fake prophet, he will never allow them into his kingdom of God. Yes. Because the Bible says that no unclean thing shall enter into it, or those that work iniquities, except those that their names are written in the book of life. Olórin ni sọ pé The singer says, bí Jésù bá dé, ǹjẹ́ ìwọ yóò bá lọ? Bí Jésù bá dé, ǹjẹ́ ìwọ yóò bá lọ? Ọkọ ìyàwó yóò dé láìrò tẹ́lẹ̀. Onígbàgbọ́ o, ǹjẹ́ ìwọ yóò bá lọ? Lọ́jọ́ ológo, ọ̀pọ̀ yóò kábàámọ̀ o. Kí ìwọ àti
àti èmi kí a má bàa kábàámọ̀. so that you and I will not regret. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun tí ojú rẹ̀ dá sásá sí. Be conversant with the word of God. Nítorí pé Because ọ̀rọ̀ Ọlọ́run ó yè ó sì ó dúró títí láé. Kò sí ohunkóhun tó lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Bíbélì pé bí ọ̀run àti ayé kọjá kínkínní nínú ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ ní aláìṣẹ. as children of God, I want you to be conversant with the word of God. Because the Bible made us understand that the word of God liveth and is sure. And I want you to understand, the Bible also made us understand that even if the heaven and earth pass away, an iota of the word will not go unfulfilled. Nísinsìnyí a fẹ́ wo kí ni ìdí tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀. Now we want to look at the reasons why rapture will take place. Mo ṣe àkọsílẹ̀ díẹ̀. I made some documentation. Èkínní, The first one. ìdí tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀ nìyí. The first reason why rapture must take place is this. Láti lè fi ìfẹ́ Kristi hàn sí ìjọ rẹ̀. To express the love of Christ to his people. Láti fi ìfẹ́ Kristi sí ìjọ rẹ̀ hàn. To reveal the love of Christ to his church. Ìdí nìyẹn tó fi sọ́nù ìwé Jòhánù tí a kà lẹ́ẹ̀kan ní orí 14 ìkíní sí kẹta pé ká má jẹ́ kí ọkàn wa dàrú. Òun lọ pèsè àyè sílẹ̀ fún wa. Òun á wá padà wá. Òun á mú wa lọ sí ibi tí òun bá wà. Ìyà rẹ̀ máa dópin. Nítorí náà má ṣẹ̀ Kristi lábẹ́ ohunkóhun tó ń là kọjá. The expression of this love is revealed in the book of John chapter 14 verse 1 to 3. When it says that let our heart not be troubled, that we should believe in him, that he goes to a place to prepare a place for us. I don't want anything in this world to trouble you or shake you away from the love of God. So ìdí àkọ́kọ́ àti ìgbàsókè yóò fi ṣẹlẹ̀ ni pé láti fi ìfẹ́ Kristi sí ìjọ rẹ̀ láti fi hàn. The first reason why rapture will take place is to express the love of Christ to the church. Èkejì láti tu ìjọ Ọlọ́run nínú. Àwọn olùkọ́ àká ní Tẹsalóníkà kínní orí 4 lẹ́ẹ̀kan ní ẹsẹ̀ 18 ó ní ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Nígbà tí a bá ti gbà wá sókè fún odidi ọdún 7 tí ìpọ́njú ńlá ń ṣẹlẹ̀ nínú ayé ní òfurufú níbi tí a bá wà olúkúlùkù Kristẹni yóò gba èrè àwọn ohun tó ṣe àti àwọn adé tí ó yẹ fún iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan ṣe. The second reason why the rapture must take place is to comfort the people of God. In the book of 1 Thessalonians chapter 4 verse 18, it says, comfort ye yourself with this word. We can see that after Jesus Christ have taken us, have raptured us to himself, and we can see that 7 years on earth will be great tribulation for the people that are on earth. Nínú ìwé Kọ́ríńtì kínní. In the book of 1 Corinthians. Ìwé Tẹsalóníkà kínní. 1 Thessalonians. Ní orí 5. Chapter 5. Ní ẹsẹ̀ 9 sí 11. Verse 9 to 11. Ó ní nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú ṣùgbọ́n sí àti ní ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa ẹni tó kú fún wa pé bí a bá jí tàbí bí a bá sùn kí a lè jùmọ̀ wà láàyè pẹ̀lú rẹ̀. Ẹsẹ̀ 11 nítorí náà ẹ máa gba ara yín ní ìyànjú kí ẹ sì máa fi ẹsẹ̀ ara yín múlẹ̀ àní gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń ṣe. Ìpọ́njú ńlá kì í ṣe fún àwọn àyànfẹ́ kì í ṣe fún àwọn ènìyàn mímọ́ ó wà fún àwọn ẹlẹ́ṣẹ̀ àti àwọn aláàfara. 1 Thessalonians chapter 5 from verse 9 to 11 it says, for God has not appointed us to wrath, but to obtain salvation by our Lord Jesus Christ, who died for us, that whether we wake or sleep, we should live together with him. Wherefore, comfort yourselves together, and edify one another, even as also ye do. I want you to understand that Jesus Christ has not appointed us for destruction, but he has appointed us for salvation. The wrath of God will only come upon the sinners and those who are careless. Hallelujah. Hallelujah. So ohun tá a jọ ń wò báyìí náà ni kí ni ìdí tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀. What we are looking at right now is reasons why rapture will take place. Mo ti sọ fún ọ ìdí àkọ́kọ́ láti fi ìfẹ́ Kristi sí ìjọ rẹ̀ hàn. I told you the first reason is to express the love of Christ to church. Ìdí kejì láti tu ìjọ Ọlọ́run nínú. The second reason is to comfort the church of the Lord. Ìdí ìkẹta láti mú ìjọ gòkè tọ̀ Olúwa rẹ̀ lọ láti gba èrè iṣẹ́ rẹ̀. The third one is to take the church up so that the church can receive the reward from their Lord. So nítorí náà ohun gbogbo tó o ṣe iṣẹ́ tó o ṣe nínú ara ó gba èrè rẹ̀
lóòótọ́ o lè ṣe kó máa retí oríyìn ká má fún ẹni oríyìn lọ́jọ́ náà nígbà tó o bá ti bá Jésù Olúwa gòkè a ó fi èrè iṣẹ́ rẹ fún ọ. I want you to understand that every work that is done in the flesh you shall be rewarded. At times you might do something in this world and you expect people to praise you, but you might not receive it. But when Jesus Christ comes, everything you've done in flesh, you will be rewarded. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 10. 1 Corinthians chapter 5 verse 10. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10. 2 Corinthians chapter 5 verse 10. Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tó ti ṣe ìbáà ṣe rere ìbáà ṣe búburú. Let's look at the book of 2 Corinthians chapter 5 from verse 10. For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body, according to that he has done, whether it be good or bad. Nínú ìwé Matthew bákan náà. In the book of Matthew. Ní orí 24. Chapter 24. Bíbélì sọ fún wa ní ẹsẹ̀ 135 sí 137. Verse 45 to 47. Ó wí pé ta ní í ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀ ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀ láti fi oúnjẹ fún wọn ní àkókò alábùkún fúnlé ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ni mo wí fún yín pé òun ó fi ṣe olórí ohun gbogbo tí ó ní. Matthew chapter 24 from verse 45 to 47. Who then is a faithful and wise servant, whom his Lord hath made ruler over his household, to give them meat in due season? Blessed is that servant, whom his Lord, when he cometh, shall find so doing. Verily I say unto you, that he shall make him ruler over all his goods. So nítorí náà ìdí ìkẹta tí Jésù Olúwa tí ó fi tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀ tí a ó pàdé Kristi ní ojú òfurufú òní láti mú ìjọgòkè tọ̀ wá láti gba èrè iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan ṣe. Therefore, the third reason why rapture will take place is to take the church to Christ so that the church can receive the reward of the work that they have done. So ìdí ìkẹrin tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀ òní láti pe ìjọ wá síbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn níbi tí gbogbo àwọn àyànfẹ́ tí a gbà sókè níbi tí a ó ti jọ ní àǹfààní láti di àṣẹ ìgbéyàwó. The fourth reason why rapture will take place is to take the church to the marriage supper of the Lamb, where all the saints that have been raptured will have the grace to sit down and wine and dine with Christ. Wọ́n gbàgbé pé gbogbo ìjọ pátá kì í ṣe orúkọ ìjọ ní ó mú kó láǹfààní síbẹ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n gba Jésù lólúwa àti olùgbàlà àwọn tí wọ́n ò sì fi ohunkóhun mọ́ Kristi nígbà tí wọ́n wà lórí ilẹ̀ alààyè a ó jọ ní ayọ̀ láti jẹ́ ìyàwó Kristi nígbà tí Jésù Kristi tí í ṣe ọkọ ìjọ yóò wà pẹ̀lú wa. I want us to understand that it is not the name of your church that will give you access to that place, but it is only those that have been raptured, those that have been redeemed by the blood of Jesus Christ, those that have given their life to Jesus Christ. Those are the ones that will be there to sit down at the marriage supper of the Lamb, who will be the bride, while Jesus Christ will be our groom. Hallelujah. Hallelujah. Ìwé ìfihàn ní orí 19. Revelations chapter 19. Mo yára láti ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 9. I want to read verse 1 to 9. Lẹ́yìn nǹkan wọ̀nyí, mo gbọ́ ohùn ńlá ní ọ̀run bí ẹni pé tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń wí pé hallelujah, tí Olúwa Ọlọ́run wa ní ìgbàlà àti ọlá àti agbára, nítorí òtítọ́ àti òdodo ní ìdájọ́ rẹ̀, nítorí ó ti ṣe ìdájọ́ àgbèrè ńlá nì tí ó ti fi àgbèrè rẹ̀ bà ilẹ̀ ayé jẹ́, ó sì ti gbẹ̀san ẹ̀jẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àti lẹ́ẹ̀kejì wọ́n wí pé hallelujah, ẹ̀ẹ́fín rẹ̀ sì gòkè lọ láé àti láéláé. Àwọn àgbà 24 nì àti àwọn ẹ̀dá alààyè 4 ní sì wólẹ̀, wọ́n forí balẹ̀ fún Ọlọ́run tó jókòó lórí ìtẹ́ wípé àmín hallelujah. Ohùn kan ti bí ìtẹ́ náà jáde wá wípé ẹ máa yin Ọlọ́run wa, ẹ̀yin ìránṣẹ́ rẹ̀ gbogbo, ẹ̀yin tó bẹ̀rù rẹ̀, àti èwe àti àgbà. Mo sì gbọ́ bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti bí ìró omi púpọ̀ àti bí ìró àrá ńlá ń wípé hallelujah, nítorí Olúwa Ọlọ́run wa Olódùmarè ń jọba. Ẹ jẹ́ kí a yọ̀ kí inú wa kí ó sì dùn gidigidi kí a sì fi ògo fún, nítorí pé ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn dé, aya rẹ̀ sì ti múra tán,
òun ni a sì fi fún pé kí ó wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ tí ó funfun gbòò nítorí pé aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ nì ní í ṣe òdodo àwọn ènìyàn mímọ́. Ẹsẹ̀ ìkẹsàn-án ó sì wí fún mi pé kọ̀wé rẹ̀, ìbùkún ni fún àwọn tí a pè sí àsè alẹ́ ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ó sì wí fún mi pé wọ̀nyí ni ọ̀rọ̀ òtítọ́ Ọlọ́run. Èmi àti yín, ìdí ìkẹrin tí Jésù fi ń bọ̀ tàbí tó fẹ́ gbà wá sókè sí ọ̀dọ̀ ara rẹ̀, òun náà ni láti pe àwọn ìjọ wá síbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. I want to read Revelation chapter 19 from verse 1 to 9. And after these things I heard a great voice of much people in heaven saying, Hallelujah! Salvation and glory and honor and power unto the Lord our God. For true and righteous are his judgments, for he hath judged his great work, which did corrupt the earth with their fornication, and hath avenged the blood of his servants at an hand. And again they said, Hallelujah! And a smoke rose up forever and ever. And the 24 elders and the 4 beasts fell down and worshipped God that sat on the throne, saying, Amen, Hallelujah. And a voice came out of the throne, saying, Praise our God, all ye his servants, and ye that fear him, both small and great. And I heard as it were the voice of a great multitude, and as the voice of many waters, and as the voice of mighty thunderings, saying, Hallelujah, for the Lord God omnipotent reigneth. Let us be glad and rejoice, and give honor to him, for the marriage of the Lamb is come, and his wife hath made herself ready. And to her was granted that she should be arrayed in fine linen, clean and white, for the fine linen is the righteousness of saints. Verse 9. And he said unto me, Rise, blessed are they which are called unto the marriage supper of the Lamb. And he said unto me, These are the true sayings of the Lord. I want to tell you that another reason why rapture will take place is to take the saints to the marriage supper of the Lamb. Ìdí ìkarùn-ún tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀ òun náà ni láti pa ìjọ mọ́ kúrò nínú ìpọ́njú ńlá. Ìjọ kì yóò ní ipa tàbí ìpín nínú ìpọ́njú ńlá. Ìpọ́njú ńlá ò lè kọ́kọ́ ṣẹlẹ̀ kí ìjọ la ìpọ́njú ńlá kọjá kí Kristi tó wá kó àwọn àyànfẹ́ rẹ̀ rárá. Láìpẹ́ láì jìnnà, nítorí ẹnikẹ́ni ò mọ ọjọ́, múra sílẹ̀, jẹ́ kí ìgbàgbọ́ rẹ sí Ọlọ́run kó gbóná janjan, nítorí pé ìgbàsókè àwọn àyànfẹ́ yóò ṣẹlẹ̀ ṣáájú ìpọ́njú ńlá. The fifth reason why rapture will take place is to keep the church of God safe from the great tribulation. The church of God cannot be on earth, and the great tribulation will take place before the rapture, before the saints will be taken away. The church of God will be taken away before the tribulation. That is why, as children of God, you must stand firm in God and make sure your faith is so strong, so that you won't be able to take part in the great tribulation. Isaiah orí ìkẹrìndínlọ́gbọ̀n. Isaiah chapter 26. Ẹsẹ̀ 20 àti 21. Verse 30 and 31. Ó wí pé, wá ènìyàn mi, wọ inú ìyẹ̀wù rẹ lọ, sì ṣe ilẹ̀kùn rẹ mọ́ ara rẹ, fi ara rẹ pamọ́ bí ẹni pé ní ìṣẹ́jú kan, títí ìbínú náà fi ré kọjá. Nítorí náà kíyèsí, Olúwa ti ipò rẹ̀ jáde láti bẹ àìṣedéédé ẹni tí ń gbé orí ilẹ̀ wò lórí ilẹ̀. Ilẹ̀ pẹ̀lú yóò sì fi ẹ̀jẹ̀ rẹ̀ hàn, kì yóò sì bo òkú rẹ̀ mọ́. Ìyẹn ni pé ní àkókò ìpọ́njú ńlá, Jésù Olúwa ó fẹ́ fi ìbínú rẹ̀, ó fẹ́ fi bẹ ẹ̀ṣẹ̀ àwọn tí kò gbà á gbọ́, ó fẹ́ fi bẹ̀ wò. Nítorí náà yóò jẹ́ àkókò tí àwọn tí a pè ní àyànfẹ́, nítorí pé àkókò tí a ń sọ yìí nígbà tí a bá ti wà ní òfurufú, á dàbí ìgbà tí a ti ilẹ̀kùn mọ́ wa sí ọ̀dọ̀ Kristi, a ò sì lè ní ìpín nínú ìkorò. Isaiah chapter 26, verse 20 and 21 says, Come, my people, enter thou into thy chambers, Yes. and shut thy doors about thee. Hide thyself as it were for a little moment, until the indignation be overpast. For behold, the Lord cometh out of his place to punish the inhabitants of the earth for their iniquity. The earth also shall disclose her blood, and shall no more cover her slain. After the rapture, Jesus Christ will use his wrath to visit all the iniquities of the earth, wherein all the sinners shall be punished. But the children of God shall be gathered up and will not experience this wrath.
Praise the Lord. Hallelujah. Tẹsalóníkà kínní náà fi ẹsẹ̀ yìí múlẹ̀. 1 Thessalonians also Ní orí ìkíní chapter 1, ní ẹsẹ̀ ìkẹwàá rẹ̀. verse 10 of it. Tẹsalóníkà kínní orí ìkíní ẹsẹ̀ ìkẹwàá. 1 Thessalonians chapter 1, verse 10. Àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀. 1 Thessalonians chapter 1, verse 10 says, "And to wait for his Son from heaven, whom he raised from the dead, even Jesus, which delivered us from the wrath to come." Nínú ìwé Lúùkù bákan náà, Also in the book of Luke, ní orí ìkọkànléníogún, chapter 21. èmi àti yín mo fẹ́ kí a farabalẹ̀ kí a kà á. I want you and I to patiently read. Ìwé Lúùkù Luke, ní orí ìkọkànlélógún, chapter 21, ẹsẹ̀ 30 verse 36. Àwọn ó kà á fún ọ, farabalẹ̀ kó o gbọ́. I will read and I want you to listen Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo, kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá iṣẹ́, kí ẹ sì lè dúró níwájú ọmọ ènìyàn. Luke chapter 21, verse 36. Watch ye therefore, and pray always, that ye may be accounted worthy to escape all these things that shall come to pass, Yes. and to stand before the Son of Man. So ìdí tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀, òun náà ni mo ń sọ fún ọ yìí. I'm telling you the reasons why rapture will take place. So a ti kíyèsí ṣáájú kí ni ìgbàsókè. We've observed what rapture is. A ti kíyèsí àwọn wo ni àyànfẹ́ tàbí àwọn ènìyàn mímọ́. We've considered who the saints or the beloved are. A ti kíyèsí báwo ni ìgbàsókè yóò ṣe ṣẹlẹ̀. We have looked at how rapture will take place. So ohun tá à ń wò báyìí náà ni kí ni ìdí tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀. What we are considering now is reasons why rapture will take place. So mo dẹ̀ ti jẹ́ ó yé wa pé ìdí àkọ́kọ́ ó ní láti fi ìfẹ́ Kristi sí ìjọ rẹ̀ hàn. And I've made us understand that the first reason is to express the love of Christ to the church. Ìdí ìkejì láti tu ìjọ Ọlọ́run nínú. The second reason is to comfort the church. Ìdí ìkẹta láti mú ìjọ gòkè tọ̀ Olúwa lọ láti gba èrè iṣẹ́ The wọn. third reason is to take the church up to the Lord to receive their reward. Ìdí ìkẹrin láti pe ìjọ wá sí ibi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. The fourth reason is to invite the church to the marriage supper of the Lamb. Ìdí ìkarùn-ún láti pa ìjọ mọ́ kúrò nínú ìpọ́njú ńlá. Is to keep the church from the great tribulation. Ìdí ìkẹfà tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀. The sixth reason why rapture must take place. Láti mú àwọn òkú tó sùn nínú Kristi, láti mú wọn kúrò láàárín àwọn òkú aláìgbàgbọ́ tàbí ní àwọn ibojì gbogbo níbi tí a sin wọ́n sí, láti mú wọn kúrò. To separate the dead in Christ from the unrighteous one, Yes. wherever they might be buried in the world. A rí ìfẹsẹ̀múlẹ̀ eléyìí nínú ìwé ìfihàn orí 20. We can see the establishment in the book of Revelation Ní orí 20, 20 rẹ̀ ní ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. verse 4 and 5. Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gbá àmì rẹ̀ ní iwájú wọn àti ilé ọwọ́ wọn. Wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi ní 1000 ọdún. Ẹsẹ̀ ìkarùn-ún, àwọn òkú ìyókù kò sì wà láàyè mọ́ títí 1000 ọdún náà yóò fi pé. Èyí ni àjíǹde ìkíní. Revelation chapter 20, verse 4 and 5. Yes. And I saw thrones, and they sat upon them, and judgment was given unto them. And I saw the souls of them that were beheaded for the witness of Jesus, and for the word of God, and which had not worshipped the beast, neither his image, neither had received his mark upon their foreheads, or in their hands. And they lived and reigned with Christ 1,000 years. Verse 5. But the rest of the dead lived not again until the 1,000 years were finished. This is the first resurrection. So ìdí tí ìgbàsókè tí yóò fi ṣẹlẹ̀, ìdí ìkẹfà náà nìyẹn. Ìyẹn náà ni pé láti mú àwọn òkú tó sùn nínú Kristi kúrò láàárín àwọn òkú yòókù. The reason why rapture must take place, the sixth reason, is for the dead in Christ, so that they can be separated from the righteous one. So ìdí ìkeje tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀, ó ní láti lè fi ẹni ẹ̀ṣẹ̀ ẹni hàn, ẹni tí a pè ní aṣòdì sí Kristi. The seventh reason why rapture must take place is to reveal the
a sinful man, which is the Antichrist. So èmi àti yín ó méjèèje wọ̀nyí ó lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n méje yín ló fẹ́nu kàn èyí tí ó jẹ́ èrè ìdí pàtàkì tí a fi gbọ́dọ̀ gbà wá sókè. You and I want you to understand all these 7 points that I have mentioned. There might be more, but I have mentioned these 7 major reasons why the rapture must take place. Àwọn wo wá ni yóò ní ìpín nínú ìgbàsókè? Who are those that will take part in the rapture? Àwọn tí yóò jẹ ìgbádùn ìgbàsókè ní kìkì àwọn àtúnbí onígbàgbọ́ tó dúró nínú òtítọ́ títí di ọjọ́ dídé Olúwa, àní gbogbo ìjọ àwọn tó gbàgbọ́ látọjọ́ Pentikọ́stì títí di ìran ìkẹyìn yìí. Those that will enjoy the rapture, or those that will take part in the rapture are the church, those who have believed in Jesus Christ, and those that have believed Christ from the day of Pentecost till now. Àwọn tí yóò jẹ ìgbádùn ìgbàsókè ní kìkì àwọn àtúnbí onígbàgbọ́. The born again Christians are those that will enjoy the rapture. Àwọn tó dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọn ò yọ kúrò tí wọn ò sì fi kún. Those that stood on the pure truth of God, those that did not add to it or remove from it. Gbogbo àwọn ìjọ tí ó gbàgbọ́ láti ọjọ́ Pentikọ́stì títí di ìran ìkẹyìn yìí. The number of people who are the church that have accepted Jesus Christ from the day of Pentecost till now. So èmi àti yín ẹ jẹ́ kí a máa múra sílẹ̀ fún ìgbàsókè. You and I, let us all prepare for rapture. Àwọn tí ó ní ìpín nínú ìgbàsókè Those that will take part in the rapture. ni ẹni tó wà nínú Jésù. Those who are in Christ. Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 17. 1 Corinthians 5:17. Ó sọ nǹkan tí mo sì mọ̀ pé gbogbo wa pátá òun náà ni a mọ̀. It says one thing, and I know all of us knows it. Èmi àti yín nígbà gbogbo la máa ń kà á. We all do read it. So mo sì tún fẹ́ kí a tún ṣe àyẹ̀wò rẹ̀ báyìí. And I want us all to check it again. Ìwé Kọ́ríńtì kìíní orí 5. 2 Corinthians chapter 5. Ẹsẹ̀ 7. Verse 17. Nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó di ẹ̀dá titun ohun àtijọ́ ti kọjá lọ kíyèsí wọ́n sì di titun. 2 Corinthians chapter 5 verse 17. Therefore, if any man be in Christ, Yes. he is a new creature. All things are passed away. Behold, all things are become new. So kìkì yẹ àwọn tó wà nínú Jésù Kristi àwọn ni yóò ní ìpín nínú ìgbàsókè. Only those who are in Christ are those that will partake in the rapture. Ó ṣeé ṣe bóyá nítorí akitiyan rẹ ó lè jẹ́ alàgbà èèyàn lè wà nínú church kó má sí nínú Kristi. Then it's possible, maybe because of your work, you might have been an elder, but it is possible to be in church and not be in Christ. So bó ṣe wù kí o jẹ́ ẹlẹ́sìn tó o bá ti sí nínú Kristi o lè ní ìpín nínú ìgbàsókè. No matter how religious you are, if you are not in Christ, you cannot take part in. So àwọn tí ó nípín nínú ìgbàsókè. Those that will take part in rapture. Àwọn tó wà nínú Jésù. Those who are in Christ. Èkejì àwọn ẹni mímọ́. The holy ones. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 wípé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́ láìsí èyí kò sí ẹni tí yóò rí Olúwa. Hebrews chapter 12 verse 14 says, follow peace with all men and holiness, without which no man shall see the Lord. So nítorí náà àwọn tí ó ní ipa àti ìpín nínú ìgbàsókè àwọn náà ni àwọn tí wọ́n ń gbé ìgbé ayé mímọ́. Those who take part in the rapture are those who live holy lives. So onísáàmù ní ta ni yóò gorí òkè Olúwa lọ tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà tó funfun. The psalmist says, who shall go to the holy hill of God, and who shall mount up his holy temple? Say those who have clean hands and holy hearts. So àwọn tí ó ní ìpín nínú ìgbàsókè ìkẹta òun náà ni àwọn ẹni tí ó ń rìn tó sì ń gbé ìgbé ayé nípa ti ẹ̀mí. Those who will take part in the rapture are those who live their life, who live a spiritual life. Àti a bá wo ìwé Galatia ó fún wa ní èsì lórí eléyìí. When we check the book of Galatians, we have answers. Galatia ní orí 6 ẹsẹ̀ 9. Galatians chapter 6. Ó wí pé nítorí ẹni tó bá fúrúgbìn sípa ti ara rẹ̀ nípa ti ara rẹ̀ ni yóò ká ìdíbàjẹ́ ṣùgbọ́n ẹni tó bá fúrúgbìn sípa ti ẹ̀mí nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Galatians chapter 6 verse 8 says, for he that soweth to his flesh shall of the flesh reap corruption,
But he that soweth to the Spirit shall of the Spirit reap life Bákan everlasting. náà ní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógún. Verse 5, chapter 5, verse 16. Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Galatians 5:16 says, This I say then, walk in the Spirit, and ye shall not fulfill the lust of the So flesh. iye àwọn tó ń rìn nípa tẹ̀mí, àwọn náà ni ó ń ṣe ọmọ Ọlọ́run. Èso kan sì wà tí yóò máa fi àwọn ẹni ti ẹ̀mí hàn. Those that are walking in the Spirit are the children of God, and there's this fruit that will reveal them as children of God. Àní Gálátíà kan náà ní orí karùn-ún ẹsẹ̀ ìkejìlélógún sí ìkẹtàlélógún. In the book of Galatians chapter 5 from verse 17. 22 to From 23. 22 to 23. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóraẹni ní ìjánu. Òfin kan kò lòdì sí irú wọ̀nyí. So èso ti ẹ̀mí gbọ́dọ̀ wà nínú ayé rẹ nígbà tí o bá jẹ́ ẹni ẹ̀mí ní tòótọ́. These fruits are revealed in the book of Galatians chapter 5 verse 22 to 23. But the fruit of the Spirit is love, joy, peace, long-suffering, gentleness, goodness, faith, meekness, temperance. Against such there is no law. All these aforementioned fruits are supposed to be revealed in the life of a child of God. Àwọn tí yóò ní ìpín nínú ìgbàsókè ìkẹrin àkìkì àwọn tó ń rìn nínú ìmọ́lẹ̀. The fourth set of people that will partake in the rapture are those that are walking only in light. Àwọn tí ó ń rìn bí Kristi ti ń rìn, ó jẹ́ àwọn tó kún fún ìfẹ́ sí gbogbo ènìyàn. Nínú ìfẹ́ wọ́n pé ohun gbogbo tí wọ́n sì ń ṣe pátá a máa mú inú Ọlọ́run dùn. Those people that will take place in rapture are those that are walking according to the standard of Christ. Those who love the Lord and love the people. Yes. According to Christ has loved us. Nínú ìwé Jòhánù kínní In the book of 1 John ní orí ìkínní chapter 1 ní ẹsẹ̀ ìkeje rẹ̀. verse 7. Bíbélì jẹ́ kó yé wa pé The Bible made us to understand. ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀ bí ohun tí ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. 1 John chapter 1 verse 7 says, But if we walk in the light, as he is in the light, we have fellowship with another, and the blood of Jesus Christ, his Son, cleanseth us from all sin. Bákan náà nínú ìwé Kòlósè The book of Colossians ní orí ìkejì rẹ̀ chapter 2 ní ẹsẹ̀ ìkẹfà, verse 6. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa ń bẹ̀ pé The word of God made us nítorí náà bí ẹ̀yin ti gba Jésù Kristi, bẹ́ẹ̀ ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Colossians chapter 2 verse 6 says, As ye have therefore received Christ Jesus the Lord, so walk ye in him. So àwọn tí ó ní ipa àti ìpín nínú ìgbàsókè, má gbàgbé o, àwọn tó wà nínú Kristi, àwọn ẹni mímọ́, àwọn ẹni tí ó ń rìn tó sì ń gbé ìgbé ayé nípa ti ẹ̀mí àti kìkì àwọn tó ń rìn nínú ìmọ́lẹ̀. Those who will take part in the rapture of Christ, do not forget, those who are giving their life to Christ, those who are spiritual people, those who walk in the love of Christ. So èmi àti yín ẹ jẹ́ ká máa múra sílẹ̀ fún ìgbàsókè. Let us all prepare for the rapture. Tó bá sì fẹ́ ní ipa àti ìpín, àwọn tí a fẹ́nu kàn wọ̀nyí, ó jẹ́ ohun tí ó dúró bí àwòjíjì rẹ láti máa wò. All this, for those that want to take part, who wants to be partaker in the rapture of Christ, all these things we have mentioned are supposed to be your standard and your mirror in which you look yourself in. So àwọn wo ni ó ní ìpín nínú ìgbàsókè yìí? Karùn-ún, àwọn tí ó ń wàásù ìhìn rere ní ìbámu pẹ̀lú àṣẹ ìkẹyìn Olúwa wa. Who are those that will take part in the rapture of Jesus Christ? Those who are preaching the gospel of Christ and are working according to what is what. Nítorí pé ó wí pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìn rere, pàápàá kí a máa fi ẹ̀rù gba àwọn tí ń ṣègbé là. He says, Go into the world and preach the gospel, and also we should fearfully save those who are perishing. Nínú ìwé Júdà In the book of Jude, ní orí ìkíní chapter 1, ní ẹsẹ̀ ìkọkànléníogún sí ìkẹta ó lé ní ogún, verse 21 to 23. 21 to 23. Ó wí pé ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run, ẹ máa retí àánú Olúwa wa Jésù Kristi títí di ìyè àìnípẹ̀kun. Ẹ máa ṣàánú àwọn ẹlòmíràn, ẹ máa fi ìyàtọ̀ hàn,
ẹ máa fi ẹ̀rù gba àwọn ẹlòmíràn là, ẹ máa fà wọ́n yọ kúrò nínú iná, ẹ tilẹ̀ máa kórìíra ẹ̀wù tí ara ti sọ di èérí. Book of Jude chapter 1 verse 21 to 23. Keep yourselves in the love of God, looking for the mercy of our Lord Jesus Christ unto eternal life. And of some have compassion, making a difference, and others save with fear, pulling them out of the fire, hating even the garments spotted by the So flesh. nítorí náà bí a ti ń múra sílẹ̀ fún ìgbàsókè àwọn àyànfẹ́, As we are gradually preparing for the rapture of the ẹ saints, jẹ́ kí olúkúlùkù wa kí ojú wa dá sásá sí ọ̀rọ̀ Ọlọ́run. let us all be conversant with the word of God. So nígbà wo ni ìgbàsókè yóò wáyé? When will the rapture take place? Èmi àti yín tí a bá wo Mátíù orí kẹrìnlélógún When we look at Matthew chapter 24, láti ẹsẹ̀ 30 síwájú. verse 37 forward. Màá ka díẹ̀ ńbẹ̀ kí èmi àti yín kí a lè jẹ́ ẹni tó ń pín ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti tọ́ àti bó ti yẹ. I will read few verses so that you and I can be those that Matthew share the word of God 24, according to- 37 to 41. Matthew 24, 37 to 41. Hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà ti sì ti rí, bẹ́ẹ̀ ni wíwọ́ ọmọ ènìyàn yóò rí, nítorí bí ọjọ́ wọn ní ti wà ṣáájú kíkún omi tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí wọ́n sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀, wọn kò sì mọ̀ títí omi fi dé, tí ó sì gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Nígbà náà ni ẹni méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ ọlọ́pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Èmi àti yín ó jẹ́ àwọn àmì tí a ó fi mọ̀ pé Jésù Olúwa ó máa dé nígbà tí a ó mú ọ̀kan tá a ó fi èkejì sílẹ̀. Matthew chapter 24 from verse 37 to 41. But as the days of Noah were, so shall also the coming of the Son of Man be. For as in the days that were before the flood, they were eating and drinking, marrying and giving in marriage, until the day that Noah entered into the ark, and knew not until the flood came, and took them all away. So shall also the coming of the Son of Man be. Verse 40. Then shall two be in the field, the one shall be taken and the other left. Verse 41. Two women shall be grinding at the mill, the other shall be taken and the other left. This is how the coming of the Lord shall be. One shall be taken and the other left behind. Ìgbàkúgbà ni ìgbàsókè lè ṣẹlẹ̀ báyìí. Rapture can take place at any time. Ìgbàsókè yóò ṣẹlẹ̀ láìròtẹ́lẹ̀ Rapture will take place unexpected. àti láì fún ẹnikẹ́ni ní ìkìlọ̀ tó ju èyí tí a ń sọ yìí lọ. And without giving anybody prayer warning aside from this that we are Ìwé listening to. Kọ́ríńtì kínní orí 15. 1 Corinthians chapter 15, Àní ẹsẹ̀ ìkejì-ó-lé-ní-àádọ́ta rẹ̀. verse 52. Ó jẹ́ oyè wọn ní lọ́gán ní ìṣẹ́jú ní ìgbà ìpè ìkẹyìn, nítorí ìpè yóò dùn, a ó sì jí àwọn òkú dìde lé àìdíbàjẹ́, a ó sì pa wọn lára dà. Àwọn tá a fẹ́ mú lò ń bẹ̀ náà ni lọ́gán ní ìṣẹ́jú. Now, 1 Corinthians 1 Corinthians 15, verse 52. It says, in a moment, in the twinkling of an eye, at the last trump, for the trumpet shall sound, and the dead shall be raised incorruptible, and we shall be changed. The major words or the sentences we want to look at there, in a moment, in the twinkling of an eye. So ìgbàkígbà ò ní ìgbàsókè lè ṣẹlẹ̀. Rapture can take place at any moment. Yẹ ayé rẹ wò kí èmi náà yẹ ayé mi wò. Check your life while I check mine. Àbí ìṣípò padà ti Ẹ́nọ́kù ti mú ìpayà bá ayé àti àwọn èèyàn nígbà tirẹ̀, tí ìṣípò padà ti Èlíjà sì mú ìdààmú àti ìdágìrì bá àwọn olùgbé Jẹ́ríkò ní ìgbà tirẹ̀. Bákan náà ni ìdàrúdàpọ̀ àti ìdágìrì yóò ti pọ̀ nígbà pípòórá lójijì àwọn ẹgbẹgbẹ̀rún ọkùnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin, ọmọ kékeré àti àgbàlagbà tí wọ́n wà nínú Kristi. As the transformation of Enoch brought trouble upon the people that were around them, as the transformation of Elijah brought trouble to the people of Jericho then, so also the transformation of the people of God shall bring trouble to many, both young and old, that will remain on the surface of the earth. Nínú ìwé Hébérù ní orí 11 ẹsẹ̀ 5. The book of Hebrews chapter 11 verse Nípa 5. ìgbàgbọ́ ni a ṣí Énókù nípò padà
kí ó má ṣe rí ikú, a kò sì rí nítorí tí Ọlọ́run ṣí nípò padà, nítorí ṣáájú ìṣípòpadà rẹ̀ a jẹ́rìí sí pé ó wu Ọlọ́run. Hebrews chapter 11 verse 5 says, by faith Enoch was translated that he should not see death, and was not found, because God had translated him. For before his translation, he had this testimony that it pleased God. Ìgbà tí a gba Èlíṣà kúrò ní àyíká àti àyídà tó wà, Bíbélì ní àwọn kan ẹ lọ wo lórí òkè bóyá Ọlọ́run ti ìjì yẹn lọ jù sórí òkè, ìjì yẹn lọ jù síbì kan, ṣùgbọ́n Bíbélì sọ pé wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin láti wá lọ, wọn ò rí. Bákan náà lọ́pọ̀lọjọ́ náà lọ ìyàwó mi tó lọ bíṣẹ́ a ò mọ̀ rí kó padà dé. Rúkèrúdò yóò wà. Nítorí náà máa múra sílẹ̀ fún ìgbàsókè àwọn àyànfẹ́. When Elijah was taken up, we are made to understand that so many people were asked to go to the mountain, whether the whirlwind has taken him to there. We are made that so many people were troubled that day. So also, after the rapture had taken place, so many trouble and chaos will be in the world. When the husband will say, my wife has gone to work and I have not seen her, and so many people will be looking for their beloved. Ìwé Ọba Kejì The book of ó fi ẹsẹ̀ ti Èlíjà náà múlẹ̀. 2 Kings established that of Elijah. Ọba Kejì orí kejì 2 Kings chapter 2. ẹsẹ̀ ìkẹrìndínlógún àti ìkẹtàdínlógún. Verse 16 and 17. 16 and 17. Wọ́n sì wí fún pé wò ó ná 50 ọkùnrin alágbára ń bẹ pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Àwa bẹ̀ wọ́n jẹ́ kí wọn kí ó lọ, kí wọn kí ó sì wá olúwa rẹ̀ lọ. Bóyá ẹ̀mí olúwa ti gbé e sókè, ó sì ti sọ ọ́ sórí ọ̀kan nínú òkè ńlá wọn nì, tàbí sínú àfonífojì kan. Òun sì wí pé ẹ má ṣe ránṣẹ́. Nígbà tí wọ́n sì rọ̀ ọ́ títí ojú fi tì í, ó wí fún wọn pé ránṣẹ́. Nítorí náà wọ́n rán 50 ọkùnrin, wọ́n sì wá ní ijọ́ mẹ́ta, ṣùgbọ́n wọn kò rí. Ó ti parí iṣẹ́ rẹ̀ àti gbé lọ. 2 Kings chapter 2 verse 16 and 17. And they said unto him, behold now, there be with thy servants 50 strong men. Let them go, we pray thee, and seek thy master, lest peradventure the Spirit of the Lord hath taken him up, and cast him upon some mountain, or into some valley. And he said, ye shall not send. And when they urged him till he was ashamed, he said, send. They sent therefore 50 men, and they sought 3 days, but found him not. He has done his work and ended it. So nítorí náà ẹ jẹ́ kí olúkúlùkù ọkàn kó múra sílẹ̀. Ìdàgbàsókè rẹ nínú ìgbàgbọ́ nínú Kristi ó jẹ́ ohun tí yóò mú inú Ọlọ́run dùn tó sì láǹfààní ìgbàsókè. Let every one of us be prepared. Your growth and your strength in God will be what will make Christ happy when rapture takes place. Bí mo ti mú wá sí ìdánudúró, I'm bringing it to a close. tó bá rí bẹ́ẹ̀ pé láìrò tẹ́lẹ̀ ó ní ìgbàsókè ó lè ṣẹlẹ̀. If rapture will take place unexpectedly, Èmi náà béèrè kí ni ìmúrasílẹ̀ rẹ? I ask you today, what's your preparation like? Ǹjẹ́ kìí ṣe ayé asán yìí ló sì wà mọ́yà síbẹ̀? Is it not that you have cleaved unto this world of vanity? Ǹjẹ́ ìwọ tó ń to ìṣúra rẹ jọ sí ọ̀run àbí sínú ayé asán tí ìpáàrà àti kòkòrò lè bàjẹ́? Are you laying up your treasures in heaven or on this earth where moths and maggots will destroy everything? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Mátíù orí 24, ó ní nítorí náà ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. In the book of Matthew chapter 27, it says, 24 verse 42. Matthew chapter 24 verse 42, it says, watch ye therefore, for ye know not when your master shall come. So nítorí náà bí mo ti mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìdánudúró, So I'm bringing this sermon ẹ to jẹ́ a kí close. ẹnìkọ̀ọ̀kan wá kí a múra sílẹ̀. Let us all be prepared. Nítorí pé níwọ̀n ìgbà tí a sì wà láàyè, a sì lóore ọ̀fẹ́ láti ronú okun tí a ṣe tó lòdì sí àṣẹ rẹ̀. In as much as we are alive, we still have the opportunity to sit back and think about all those things we have done. Ohunkóhun tí ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀, jáwọ́ nínú rẹ̀, nítorí pé kò sí ìrònúpìwàdà lẹ́yìn ìgbà tí ikú bá ti dé. Whatsoever you are doing now that is sinful, I want you to desist from it, because there is no repentance when death comes. Lórúkọ Ọlọ́run tí Bàbá tọmọ tẹ̀mí mọ́, mo gbà ládùúrà pé ìwọ àti èmi tí a jọ gbọ́, a ò ní fi ayé ba ọ̀run jẹ́. Amen. I pray that in the name of Father, Son, and Holy Ghost, we that we have heard it, we will not destroy our heaven with this word in Jesus' Bí mi name. ò tiẹ̀ láǹfààní láti dé ibi púpọ̀, mò ń sọ fún ọ báyìí pé báwa ṣe ìpínkiri ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yìí, nítorí pé ó tún jẹ́ ọ̀kan lára iṣẹ́ ìránṣẹ́ tó máa gba èrè rẹ̀.
lọ́wọ́ Kristi. Though I may not be able to be in many places, but I'm using this opportunity to tell you that you should also share this word of God, because this is one of your duty as a follower of Jesus Christ. Mo mọ̀ pé ọjọ́ rẹ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù Olùgbàlà ó máa kún fún ayọ̀ Ọlọ́run. I pray that your days on the land of living will be filled with the joy of the Lord. Èmi àti yín ìyanu tí ayé rẹ ń retí lórúkọ Olúwa mo wí pé yóò tẹ̀ ọ́ lọ́wọ́ ó sì gbádùn ayọ̀ tí ń bẹ nínú Kristi. I pray that the miracle that you and I are expecting, we shall receive it, and our joy shall be full in Christ. Má bínú wàá gbàdúrà kan yìí. You will say this prayer. Olúwa má jẹ́ fayé mi bọ̀run mi Lord, jẹ́. help me not to destroy my heaven with this Ohun gbogbo world. tí mo ń wò gẹ́gẹ́ bí àṣeyọrí èyí tó lè mú kí ìgbà tí ìpè yóò dùn tó lè mú kí n sọ ọ̀run nù láti ìsinsìnyí lọ agbára Ọlọ́run gbà kúrò lọ́wọ́ mi. Whatsoever that I'm looking at the achievement of my life in this world that will make me lose heaven, Father, take it away from me. Ẹ jẹ́ ká gbà ní àdúrà. Jésù Olùgbàlà, mo gbàdúrà láti ìsinsìnyí lọ lórúkọ Jésù. Ohunkóhun tí mo lè máa wò bí àṣeyọrí tó lè gba ìjọba Ọlọ́run lọ́wọ́ mi tó lè mú kí n má bá Kristi Olúwa jọba tó lè mú kí n má ní àǹfààní ìgbàsókè. Olúwa gbà kúrò lọ́wọ́ mi. Má jẹ́ fi ayé ba ọ̀run jẹ́. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Kì í ṣe mi máa ṣe wá, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa, ẹ fi dá wa sí ọ̀run. Bàbá Ọlọ́run kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe, kì í ṣe pé àwa la ní agbára, ṣùgbọ́n nínú ẹ̀yin Kristi ni agbára wa wà. A ti tún rán iṣẹ́ tí ẹ fi lé wa lọ́wọ́, a ti rán jáde lónìí. Mo sì wí gbogbo etí tó gbọ́, gbogbo ọkàn tí ó wọ̀ lọ lórúkọ Jésù Olùgbàlà. Agbára láti ṣe ìfẹ́ Ọlọ́run, agbára láti dúró nínú ọ̀rọ̀ rẹ̀, agbára láti rìn nínú ọ̀rọ̀ náà tí àti ẹ̀yin àti èmi tí mo sọ tí a ó fi yẹ fún ìgbàsókè. Agbára náà lórí kó wọnú ayé wa. A ò ní fi ayé ba ọ̀run jẹ́. Nígbà tí ìpè yóò dún, ìwọ àti èmi ohun mi ò mọ̀ ọ́ rí. Padà kúrò lọ́dọ̀ mi oníṣẹ́ ẹ̀ṣẹ̀ kó má ṣe pọ̀ sí wa. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé púpọ̀, yóò dára fún Thank yín. you, it shall be well with you.